Àwọn ilé wo abọ́ aṣọ ìgbòho létí olúwa mi ò dìde nítorí tèmi ooo. Olúwa mi ò dìde. Brọ́dá tèmi wéé rẹ̀s, àwọn tèmi l'Amẹ́ríkà. Tí mo àwọn tèmi náà yìí ló dé. Tí mo ń bá wọ̀ ní ọdún. Àwọn eléyìí. Boa TV. You're watching Boa TV. Kindly click on the subscribe button and the bell beside it so you get notified when we drop new videos. Thank you. Yes, yes. Oh, good. Oh, the color like what you wear. Baba, also, we get here usually. We will never join the 7 Federal Palace.